بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. علي ترى عمدة الأحكام. حديث 68 تسدي 26 ذي القعدة 1441 هجرة تسدي 17 جولاي 2020. أرو نقع أذان إنو عقققي أتي إنو إليكيجي تاما فين كينو ta pe tan to se pe ti won pe ni iqama to ta ba ti pe tan la kiran ani Anas radiyallahu anhu qal umira bilalun an yashfa al adana wa an yutira al iqama rawahu al bukhari wa muslim Anas bin Malik radiyallahu anhu ni won pa bilal lase eyun anabi lo pa lase ipe ìran àkọ́kọ́ pé tó jẹ́ azan kó pè kó jẹ́ méjì méjì wà ní utrol ìkọ́mà èyí tó sì jẹ́ ẹlẹ́ẹ̀kejì tá a máa ń pè ìran ẹlẹ́ẹ̀kejì tá a pè tá a fi kírun kó pè òun ní ẹyọ kọ̀ọ̀kan. Inú ta mú níbi hadithi ni pé wujubul azan wal ìkọ́mà akhdhan min sighati al-amri sadiri min an-nabi sallallahu alayhi wa sallam ọpa dada kíyàn pèrún kíyàn sí pèrún àkọ́kọ́ àti tẹ̀kejì kíyàn bá fẹ́ kírun nítorí pé ànábì paláṣẹ ni. Bákan náà àmọ́ pípa dandan rẹ̀ o fáridù kìfá ìní fáridù kìfá ìní tí ń túmọ̀ sí pé ta bá fẹ́ kírun bóyá yẹn jẹ́ bí 20 kìí ṣe pé túláàsì ni pé gbogbo àwọn 20 yẹn kan pè tẹ́nìkan bá ti pè náà wọn ó ti gbé tí àwọn yòókù kò nídìí káwọn yòókù náà tó pè àti ṣe pé ó ní tí wọ́n ó mọ̀ wí nígbà tí wọ́n bá ń ṣe àdánù lọ́wọ́ tá padà gbálàyé tiẹ̀ náà àdíṣe tiẹ̀ náà wà tá padà gbọ́. Bákan náà àdífì ó jẹ́ kó yé wa pé àdánù méjì méjì lòun ó jẹ́ tí ìkọ́mà tóun sì jẹyọ̀ kan nínú ta tó rí mọ́ níbi àdífì ni pé àbí tó jẹ ká gbóyé ni pé tí ẹ̀rí sì wà fún méjì méjì tánà bíi pé àdánù yìí èyí ò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn gbólóhùn tó wà ńbẹ̀ ni torí pé allahu akbar tó wà ńbẹ̀ mẹ́rin ni òun ìṣe méjì. Bákan náà gbólóhùn la ilaha illallah tóun náà sì wà ńbẹ̀ náà so eléyìí òun ní ìṣe méjì eléyìí tó ṣe pé hadithi míì hadithi yìí ó jẹ́ amọ̀ tádìsí ni wà tó padà wà kò sọ́sọ́ rẹ̀. Bákan náà inú níbi ìkọ́mà ní tí ànábì ní kó pè lọ́yọ̀ kọ̀ọ̀kan èyí hun ọ̀pọ̀lọpọ̀ àwọn gbólóhùn tó wà ń bẹ̀ ní ìjọ kọ̀ọ̀kan àwọn gbólóhùn míì ń bẹ́ẹ̀ tó ṣe pé méjì ni gẹ́gẹ́ bí tẹ̀kbírà allahu akbar allahu akbar méjì tí ó kọ́kọ́ pè méjì ni ó pè kì í ṣe ọ̀kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ni gbólóhùn kọ́díkọ́mọ́tì sọ́lá tó kọ́díkọ́mọ́tì sọ́lá ẹ̀mejì lówó jẹ́ kì í sọ̀yọ̀ kan nítorí hadithi míì tó wá kọ́ sọ́sọ́ rẹ̀. Ìbéèrè wá ni gbólóhùn báwo la ṣe máa ń pè irun gan ìran tàkọ́kọ́ pè àti tẹ̀kejì. Abára ẹni sọ pé a rọ́pọ̀lọpọ̀ èèyàn sọ pé láti rí 50 years nítorí a lè má gbọ́ lódidi lẹ́yìn márùn-ún lójúmọ́ bẹ́ẹ̀ ni ẹnbẹ́ inú àwọn tí wọ́n láǹfààní àti gbọ́ ọdún yìí àbí àti wo fídíò yìí tó ṣe pé wọn ò mọ bí wọ́n ṣe ń pèrun ẹlòmíì gan kì í ṣe pé bóyá ó yẹ ṣe wọnú islam dápèjúwe ní kabi last week mọ́ọ̀fì yìí náà ni july yìí tó ṣe pé èmi àtẹ àwọn ọmọ kan uk ló ti wá kò tí ì ju bóyá bíi 16 years lọ ǹjẹ́ kó pèrun ó lóun ò mọ bí wọ́n ṣe ń pè a lè rínú àwọn ọmọ náà tí ó mọ bí wọ́n ṣe ń pèrun so báwo ló ṣe jẹ́ àti pé kí ni ìpìlẹ̀ ìran gan tá a máa ń pè ń bo ló ti wá ẹ yí ká gbàlàyé rẹ̀. Abdullahi bin Zaid radiyallahu anhu ó ní ànábì sallallahu alayhi wa sallam pàṣẹ pé tó bá ti dàsìkò oorun ẹ wá aago kan kẹlu káwọn yẹn fi wá péjọ láti wá kírun tí wọ́n bá ti gbọ́ ohun aago yẹn ó fi mọ̀ pé àsìkò oorun ti tó. Ó ní tọ́fà bí wà á nínú ìmọ̀ rọ́jò lọ yá mílò náà kó sàn fìyàdé. Arákùnrin kan wá bá òun lójú oorun arákùnrin náà mú agolọ́wọ́ agogo òun wá bẹ arákùnrin náà pé
ìrẹ̀rú ọlọ́wọ́ ọba àtẹ̀bí ònà àkọ́ so fẹ́ ta ago yìí ni agogo yìí ọlọ́ ọwọ́ mẹ́rin tẹ́sán òbí ọwọ́ bẹ̀rẹ̀ pé kí lòun fẹ́ fi ṣe òun ni náà di òbí ilà sọ́lá afẹ́ máa fi pèrò ni ànábì ni arákùnrin náà lójú oorun tí ń bá wọn sọ̀rọ̀ abdullahi bin zaid ní sọ̀rọ̀ ó ní arákùnrin náà wá sọ fún un pé afala adulluka ala ma huwa khayru min dhalik ṣé kí n tọ́ka rẹ síbi tó lóore ju èyí tí ago tó sọ yìí lọ tó ṣe pé ó lóore jù lọ òun wá sọ fún mi èyí tó bá lóore jù lọ arákùnrin náà wá sọ fún un pé tó bá fẹ́ tẹ́ bá fẹ́ kírun gbólóhùn tẹ́ máa wí ni pé allahu akbar ẹ̀mẹ́rin ni yóò wélé èyí ohun tí a bá ń kọ́ pèrùn àkọ́kọ́ lẹ́yìn náà tí a bá wí ìyóhun tẹ́lẹ̀ ẹ̀mẹ́rin yóò wá sí ashhadu an la ilaha illallah méjì ni yóò wí hun lẹ́yìn náà ashhadu anna muhammadan rasulullah ashhadu anna muhammadan rasulullah ẹ̀mẹ́jì ni yóò wí hun náà lẹ́yìn náà èyí tó tún tẹ̀lé ni gbólóhùn hayya ala sọlá ẹ̀mẹ́jì ni yóò wí hun náà lẹ́yìn náà hayya ala falah ẹ̀mẹ́jì ni yóò wí hun náà lẹ́yìn náà yóò wí gbólóhùn allahu akbar la ilaha illallah èyí ohun ni ti ìran àkọ́kọ́ pè tánàbì ní kíbi láàlùkù sí ní méjì méjì táwa náà bá gbọ́ á rí pé ìran allahu akbar àkọ́kọ́ mẹ́rin ni àmọ́ àwọn yòókù àwọn jẹ́ méjì láìláàhí lọ́lọ́ tó wà ní gbẹ̀yìn òun náà jẹ́ ọ̀yọ̀kan abdullahi bin zaid ló ń sọ̀rọ̀ yìí lẹ́nìkan sọ ọ̀rọ̀ yìí fún lójú rẹ̀ ó ní lẹ́yìn náà lárákùnrin náà jìnnà tí òun díẹ̀ nígbà tó yá lárákùnrin náà bá tún sọ fún un pé àmọ́ tó ẹ bá wá fẹ́ gbèrò dò tẹ bá fẹ́ ṣe ìkọ́mà gbólóhùn tẹ́ máa wí ni pé allahu akbar méjì lèyí wọn ò jẹ́ ashhadu an la ilaha illallah ọ̀yọ̀kan lèyí wọn ò jẹ́ ashhadu anna muhammadan rasulullah ọ̀yọ̀kan lèyí wọn ò jẹ́ hayya ala sọlá ọ̀yọ̀kan lèyí wọn ò jẹ́ hayya ala falá ọ̀yọ̀kan lèyí wọn ò jẹ́ kọ́dí kọ́ mọ́tí sọlá méjì ni yóò wí hun gẹ́gẹ́ bá ti sọ fúnra wa tá a ti gbọ́ síwájú tẹ́lẹ̀ pé gbólóhùn tánàbì ní kí bilal kó ṣe ìkọ́mà lọ́yọ̀kan èyí omi ni pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lójọ̀yọ̀kan àmọ́ ń bẹ́nu rẹ̀ tó jẹ́ méjì inú allahu akbar àkọ́kọ́ méjì ni gbólóhùn kọ́dí kọ́ mọ́tí sọlá tó náà méjì ni allahu akbar tó yẹ kó fi parí rẹ̀ kó tó kan láàyè náà méjì náà ni tí èèyàn bá wá ṣe hayya ala falahi èyí ni kọ́dí kọ́ mọ́tí sọlá allahu akbar la ilaha illallah ó ní bóun nígbà tóun jí òun lọ bá nabi sallallahu alayhi wa sallam fa akhbarti huwa bima ra'ait mo wá sọ fún nabi pé tí mo rí nìyí lójú oorun fa qala innaha la ruya haqqun inshallah faqum ma'a bilali fa alqa alayhi ma ra'aita falyu'adhdhin bihi fa innahu 'inda sawti mink anabi ní àlá tó láyé alẹ́ òdodo ni kìí ṣàlá lásán anabi ní yá dìde nísìnyí kó o lọ gbólóhùn tó gbọ́ lójú oorun lọ wí fún bilal kí bilal kó fi pèrún káwọn èèyàn fi mọ̀ pé ọ̀nà táwọn bá ti gbóhùn yóò àsìkò oorun ti tó nígbà tí bilal bẹ̀rẹ̀ sí pèrún yìí ni umar bin al-khattab ó wà nílé gbà náà ló bá jáde ní sáré pàpàpà pé òun wàláhi ba'athaka bil haqqi ya rasulallah lẹ́kọ́dí rọ ayétu mẹ́tìlá máa rọ́ à fàkọ́lá rasulallahi sallallahu alayhi wa sallam falilahi alhamd sahihu sunan abi daud bí umar bin al-khattab bó ṣe gbọ́hùn ìran pípé yìí ló sáré jáde ló wá bá nabi pé ora nabi mo fọlọ́wọ́n ọba tó gbé ọ dìde lójijì mo fi búra mo rí gbólò ẹni tí ẹni yìí rí lójú èmi náà rí lójú oorun bí wọ́n ṣe pè fún mi gẹ́lẹ́ náà anabi ni alhamdulillahi ọpẹ fọlọ́wọ́n ọba wàllu alam subhanaka allahumma bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.